Bijayi Rasulullah wa Musa kasa Isa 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 Ola Olorun oba mi po Bola Alawu Rabbi se tobi to Oshola Musa Ola Isa Oshola Suleiman Oshola Dauda Oshola Nabi Muhammadu Ako idegbepon baba Fatima Sallallahu Alaihi Wasallam Eyin eyan mi eje dawa ka fun mu omo Oni Shanga Rasulullah Oni Shanga Mulei yomi E ma je dawa ka fun mu omo Oni Shanga Rasulullah Oni Shanga T-Rain on the mix Bye.
Ìmọ̀lẹ́ ayọ̀ ọmọ ọmọ ọkọ̀ Aisha tuntun ti o lẹ́gbẹ́. Wọ́n ti wọ́n ju Ibrahim Musa.
Ẹjẹ́ àjọ ṣàṣàlàdù fún. Ìmọ̀lẹ́ ayọ̀ ọmọ ọmọ ọkọ Aisha tuntun tí ó lẹ́gbẹ́. Tẹ bá ń sọ pé kí n ṣàrẹwà, ìmọ̀ Aisha náà bí Yusuf nìkan. Ádámù Ọmọdù lárẹwà, ó rẹwà lọ́kàn òtún rẹwà lójú. Wọ́n mọ́ dánwò kíláàsì, ó sì ń fi ẹ̀mí ṣàdúrà kan wípé. Aláwùmọ̀ Asanta, ó ní kíkà mọ́ Asanta Maliki. Ṣàṣàlàdù fún. Ìmọ̀lẹ́ ayọ̀ ọmọ ọmọ ọkọ Aisha tuntun tí ó lẹ́gbẹ́. Ó yẹ ẹjọ́ ẹjọ́ kan láti tẹ̀lé. Ìmọ̀lẹ́ ayọ̀ ọmọ ọmọ ọkọ Aisha tuntun tí ó lẹ́gbẹ́. Mujisa ni Kurani. Muhammadu lọ sí fẹ́ràn. Alukurani kẹrìmù. Ìwé ìlà Mujisa ńlá tẹ̀kẹ́ ayé wa nínú ẹ̀. Bàbá Ọlọ́run wà láfi ní ma fara iná fìlìkìtà. Kò sọ ń tọ́yà sílẹ̀ àti ọkọ̀ sínú. Kò tún sọ sínú Kúrani. Sùràn fún Israẹli ní 88. Olé iná pẹ̀lú jìnnà àìjọ̀nù. Olé iná pẹ̀lú jìnnà pọ̀lẹ́ kó rẹ̀ pọ̀ múrù ẹ̀wà o. Alẹ́ pé Muhammadu wò. Òṣìṣẹ́ ńlá tọ́lọ́ ń fìwé lára. Tọ́lọ́ bá sọ Kúrani. Kalẹ̀ sórí àpáta á sì fàyà. Nínú àṣì àti là fún ẹ̀rù àná ọ̀rẹ́ ìwé mímọ́. Wọ́n mọ ju ipò dúró. Ẹ̀bá àjọ ṣàṣàlàdù fún. Ìmọ̀lẹ́ ayọ̀ ọmọ ọmọ ọkọ Aisha tuntun tí ó lẹ́gbẹ́. Gbogbo ṣẹ́tẹ̀ dànṣe ṣàtìlá fún orí ti o. Bí o dára lónìí àdá lọ́la ó dájú. Ọmọ ojú ṣàgbọ́lá ò mọ̀ pé báyìí láàrin o. Ṣùgbọ́n gbìyànjú pẹ̀lú àdúrà Láyídé. Àyídé kan lẹ́kun láyé ṣe èméjì o. Lórúkọ ṣé ń bá ara mọ ilẹ̀kùn náà bá wá sí. Àrẹ̀mú kìíní kan ń bẹ tí mo mọ̀ dájú o. Ẹni Ọlọ́run bá ń ṣọ́ nípa ayé o.
ayo fi olohun lo mo wa le mo sadiya o ni gbogbo ta to ni fi sari pada wa tuba asiri olohun ah ah si ah asiri olohun to nbe lara wa si o awon loju nu ni kan lo ma le ri ayire ki baba lo fe da mu omo to fe da ojo taye kaye won binu ori lasan egbo pe ko imamadu to ti ladun tale patako lo kapali eja eja kadara lori omo gbola won eni o ba kadara yo pada ta kojowo eni to lo pe dide tani ko subulule ala ti o le se je lo pe je fori odindi ataye kan lo ma ni fowo seun ki mo leyin ma dokunkun mo laye Ìgbà tó lóun fẹ́ dá mú ọmọ.
se pe oni se aseyeke pelu bo se be lo se da imole kale kan ko to ti o farasin oloti inu to ba mo rowo a mo pa ide la o fori ki o pa koku ola etuku o aide ma egu o pa koku ola etuku eyan kan bi okun ni ma egu ori kan dagberun ori wo ola su kan bi ola eran pa o aide aide ade ko ba loke ma lore ekun ma fi ese si ni peyin aye ori to dagberun sa ni ta ide je o igba tolohun fe da mu omo aide imole omo sa lole alaji wa si da mu omo ni ole para e o aide wa si Olorun yonu si Anabi Musa la fun ni tore da o Injila la banabi Isa Alquran la gbe fun omo o n sopin ya larin ro pelu dodo Alquran to bojo anomu aba oni mu asiba ola wa mu aba ije gbegbo ni mu omo du Rasulullah Mo so jise mo le anobi o senla Imole anobi seri bo se wa tan o to ka gugu aye ka Imole anobi seri bo se wa tan la fi un toro faide o obori obori Irawo wa si hu mare le mo ami ami Igba tolo fe da mo o fe da mo o mo duro so la mai la ko lo so bo fe da Imole la kan sa lolohun kokoda ko to da aye sa ni imole yen ti wa imole yen lolo to fi daye la o la o mo kuli ko samuzun wala komoru wala nujumu wala lahu wala kolam aha isipaya temi to bo lohun fun mi re lori alahinde wa si mayegun Lọjọ t'Ọlọrun ṣẹda olorin lapapọ Lọjọ t'ọbọ Ọlọrun ṣẹda olorin lapapọ Oni kaluku lọ n gbawe orin won Lọmọ ni fowo ṣe ti gbawe imole Baba o Lọmọ ni fowo ṣe ti gbawe imole Layinde wa si u ti jẹ mole awọn akọrin A o daro ayinde ninu olorin saju rẹ Ko si tun sẹgbẹ lawujọ e lọwọ lọwọ Ko sẹgbẹ lawujọ e lọwọ lọwọ oni mole anabi la layinde wa si u Ko wa sohun na to le pe koku Igba t'Ọlọrun fe da mo Ẹbun lori si lare mona mo so mo so Ambe lohun mole anabi wa si u Ko ma se lo kun lawa e Àwọn rẹ̀ ṣe bẹ́ẹ̀ ni àná fẹ́ po Ìgbà t'Ọlọrun fẹ́
ogo ijebu se wa dogo naija o dogo naija se wa dogo agbaye aire omo re ko ki sagbara re olohun se se taye ti wa mo re dogo ijile se wa dogo ijebu omo lori to ba keta se wa dogo naija o oju se agbala se wa dogo agbaye ajo ke aje kun iko dija konrin oba ajo ke aje Kodija konrin oba baso ba boju baso ba boju oju oniriran mo ni tipa tipa loju ti je mole ara kuku juku gbe sugbon ko ni de dabi su e wa islam eyin oni le farawe apako ogbon pe loye ti ko le ye eni ton binu bi ko se je mi kodija eya kan binu bi ko se jana bi lo se nla won ni ko se wa lati nu asale ni meka ko se binu to ori hedo ti se nla nibi to ti bi iyen ni lu meka gangan awon kan binu wi po se je ran kureshi ise ta ti pari ni ko se ni to de leyi e ma se binu mo lori mayegun ayinde olorun ilayi lo gbogbo fola ide o eni ti o gba fun bi o lo won mo gba te ya so pe omo re ko ki sagbara re olorun se se taye ti wa mo re olorun ni Osu pa se je loju somo mani Lola su kan mi je ani fowo shayinde Lola su kan mi je ani fowo shayinde Imole to kari gege bi oruko eni Olorun lo se yin logo agbaye ayinde oba orin Oba to de lola lo tun fi wa funfun Ayinde eni ba sare kaye ni kan tun le da si E o si mari imole ninu okan Ebe ti mo wa n be lohun fun ayinde mayegun ni ka se pe ko lati ma reyin fo ba orin Ade ori aki ko ma se sike lo bayi pe o Lola o ti se nla baba Fatima ta mo fi soro Ayinde omo re ko ki sagbara re la bi jaji kunju mu titi se wa dogo ijebu dogo ijebu se wa dogo naija o dogo naija Ayinde la ni tan lohun da lona to yato gan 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 Elasuka mi la ni tan lohun da lona to yato gege npe Tori ko pa ninu olowo to tun ma jolo kiki o to tun ma wa ranti olohun mu tana bi ga o to ba sore fun yin pe ba korin kayinde o ani e ma korin kimi o anabi ni aki ayinde lo ma nsa pe afurin ko ni se nla oni ohun to se lara mi lemi wa nsọ pe sọla ti wa tẹsiri mi wa si katayi ati alal mustapha almukhtari hayril bariyati muhammadu hamadu mahamudu amidu yasin toha emi sali ala muhammad sali ala muhammad Allahumma ya Rabbi salli ala Muhammad mun tori ana bi la si Medina tori ana bi la si Medina mo fe lo sala mo so ni shalla mo fe lo sala mo so ni shalla emi o kaye ti ye to ma na mi ifra na bi lo re mi lo mo kaye ti ye to ma na mi ifra na bi lo Ayinde ko je ajolo o Ife ana bi lo pe mi lo Emi o paye ti iye to ma na mi Ife ana bi lo pe mi lo Ayinde Ayinde omo re ko ki sagbara re Olohun o pa mi Dogo ijile se wa dogo ijebu Bi o ba so Olohun o pa mi Dogo ijebu se wa dogo naija o Ayinde ade omo ti sagbara ni jebu o Aduke mo pe wiriwiri Toride mo lohun ti ohun Olorin akogbade ohun tele fe o ohun tele fe e tun gba o mo gbede Olorin ale mu ga wa ti sode emi ma ma ko lohun ma lo de mi lade nibi to ti bi ni jebu ogo la ide o ogo nu ebi
Kẹ́ni
je wa ti u mu kemi gani fo je wa ti u kayin de oba fuji pelaye Egun lorin Sulaiman olorin agbogbon Olorun to se mi lesa olorin mi dupe tori isa o le kina mi na sukuri o se o Hamidi duro bi alakuli fani oronu jile mo ri pe ope lokan loro mi bo se ri be gan ni pe oruko ti mo jero mi oro mi oruko ti mo jero mi Sulaiman ayinde emi ori Sulaiman tolohun da lola emi o si rayide na tolohun sore fun timu amadu jan yoruba timu amadu jan yoruba e ma jiyan si pe ayinde loko aisha mu amadu o baje ayinde fe korin bayin de orire ma loje o alayinde fe korin bayin de orire ma loje emi ayinde Sulaiman ki baba mi ayinde ayegun gogo yoruba mi fo se ayinde oya e so dori ayinde omo re po ki sagbara re fona un se se ta e fi wa mo re sagbara re o toko ijebu toko ijebu se wa toko naija ah toko naija se wa do ha pare de se to loju inu lo le ri o aimoya mo to bi lati kan ti won o mo ka to wa so pe oruko yen ta ilu ja gbogbo ibi tó bá dé tọkọrin tí wọn ò rojú wọn ti mọ pé a ní fowó ṣe mà ló ń bọ kẹ wọn jẹ ultimate èyí ọgá wa àdìsá síná ọbẹ là ọ lọwọ dán wọn ti mọ pé a ní fowó ṣe mà ló ń bọ àwọn tá a ṣoré irú ẹ fún ọpọ láyé ọpẹ ló tọ bàbá ọpẹ ló tọ fọlọrun tó máa ṣàlẹ fún ọlọrun tó là ń jẹ. Jimmy.
yare wa bujuro omo omo baba bibu baba rabiba baba mabubu baba mabuba alaja sis baba ngasisa sauti yare wa bali epewi sauti moya omo oju jagola loda lodo ke wa de yo ti miss araba mbi first ogo ijebu alare omo alimo tu shabia ayinde mi gbo lahun to ti na owo dola itoyinbo to dele omo ko bi forisa ayinde ni ko shika ko fe nu e wa wure omo gbo lahun ogbon re ko ayinde omo re ko ki sagbara re olohun se se taye fi wa mo re togo idile se wa dogo ijebu togo ijebu se wa dogo naija o togo naija se wa dogo agbaye ajo ke mo ni ti won to olohun oto ero ibaje te ba ro sayinde ko to di lale gbogbo e yo fo lo ti e ma ni lati dara igba to baba te daje o lati dara igba to baba te daje ade goro ye ayinde ipo jiji o ni pa e ayinde ani fo wo se ayinde ipo jiji o ni pa e ayinde Omo won lowo ayinde ti se kan na wole wole ba ayinde awon bambuwa son pe ko si bambuwa se wa ra won tun fe wa ko si ma fe wa se ra won ko su ma wo ko wa na ti bi le mi wo ni ta ma wo sagbola nigbagbo ode o meni oba dara pupo ayari mi agaga to ba to pure wa iye gologun en to se dada tite we taba ma pole ba ko ba ti se besobe ma jeun lo awon ko to ma pe bolo kilo baka omo gbona o ni ko ma se lo omo ni mo sa di ama ni ko ma se lo omo lori to baba meta ma ni ko ma se lo awon to bu eleyin yo pada wa tun ba enu ti pe won fi borisa to fonku won de si ma nfenu na ko le awon tetu won si ma wa ba eni nu kasu le for rescue ah ala ala ya se ana amo da ti ja ni ala ala ya se ana amo da ti ja ni idunu ti de orire ti de ayo tun ti de ti de ala fi ati de emi kikun ti de o ibu
báyìndé o ẹkùn lórí mo ṣe báyìndé o ẹni bá ṣe báyìndé ọ̀nà àlàfo dájú mo ṣe báyìndé o èmi ṣe báyìndé o àyìndé mo ṣe báyìndé o ṣùláì mọ́nà mo ṣe báyìndé o torí pé mo ṣe báyìndé ọ̀nà làpérégédé mo ṣe báyìndé o. Let me